eto nla ti de eto baba eto Oyinmomo eto kagbasa ti se lewa laruge moni kagbasa ti se lewa laruge o eh Oyinmomo e pe ki n gbona Oyinmomo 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 o Oyinmomo e pe ki n tuba Oyinmomo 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 sori abala Eku Atijo lori eto Oyinmomo oruko temi ni Sola Aseregbo omo epe alaro ori abala ini ati ma ba yin wa awon ore yin awon tejo sere dagba awon tejo lo school awon ojulumo te ri lojo to ti pe e le da opo mo wa lori abala ini pa kiko oruko yin address yin oruko eni te nwa ojo ati bi te ti re ninu ogbeyin ati odun te ri eni ninu ogbeyin ti awon numbers ti won lo lori television wa yi ari iwe igba lati odo Miss Sophia Salau ti won je Juliet Ogunjobi won gbe ni number 7 NIA quarters Karawo Abuja won lawon wa Miss Ramot Seriki ti won rira gbeyin ni Ola Oluwa Grammar School Oka Akoko ni ipinle Ondo ni odun 1997 arabirin Sherifat Sani ti won gbe 128 Ojokoro Housing Estate miran ni ilu Eko won lawon wa Blessing Felix ti won jo lo si ileiwe Government Girls Day Secondary School ni Ilorin ni ipinle Kwara arabirin Ireti Ola Awobajo won lawon wa Mosurat Kemi Hassan ti won jo lo Federal Polytechnic Ilaro won ni awon jo ka Secretarial Studies ni odun 1997 ari iwe igba lati owo Peter Alunge ti won gbe ni Osolo Ila Odo ni Odu Otin ni ipinle Osun won lawon wa arakunrin Adeleye Aderemi ti won ti jo gbe ni Ila Odo Odu Otun ni ipinle Osun won rira gbeyin ni odun 1982 arabirin Yetunde Bosede Alabi ti won gbe ni Ife ni Osun ni ipinle Osun won lawon wa Alice Bose Malomo ti won jo lo Teachers College Ofa ni ipinle Kwara ari iwe igba lati odo Ibukun Koka ti won gbe ni Elega ni ilu Abeokuta ni ipinle Ogun won lawon wa Oluwa Kemi Kolawole won rira gbeyin ni odun 2005 arabirin Mulika ti Babatunde won lawon wa Rebeka Ogunwoye ti won jo lo Apode High School Eruwa ni ipinle Oyo ni odun 1991 aarin ju bayi lo lori abale Eku Atijo ti ni e ma gbagbe bi pe le ba darapo lori abala yi nipa kiko oruko yin address yin oruko eni te nwa ojo ati bi te ti re ninu ogbeyin ati odun te re ninu ogbeyin oruko ti mi ni Sola Asedeko e ma dide o tori pe kini eto Oyinmomo o si n tesiwaju o dabo